funny enough ni pe every lowo emi ti mo joko pe ta lo fi wa si wa Ayinde je king of Fuji music ta lo fi wa si wa Ayinde je king of Fuji bo se nbere le se nbere mi le da ko pa awon lagbaja bayi ni mi se wa binu ngba yen mo kan pe nta mi sin le wa pa mo kan pe nta badan lo ti se one day mi se ma bere pe criteria won ori olorun so pe nkan to ma fi je ni nje to fi je ti awon kan ku ta o je kiri kan next week ni mo de seko mo play awon igi nla awon re ni gbogbo won se ku baba won mo kan bi ku baba won ti bi kiri kan ni ajo daso elu aso te won mu elemi na bo de se de to ni won je ni wasi wa ni ni eyin gbogbo ko wa gbo sa mo ah lo ma gbe nkan mi wa o de de bo se de to do wale to ki mi ni sekere lo banjo Alhaji de de ko jo sekere sekere lo ba baba Fuji yidi mi se ma wa di ta lo fi je injo kini ti mi wa binu yen di ti ba da ke ko ni bo fe se nkan buruku na yen ma da ke silence gba mi o koja gold o du diamond do o du platinum lo iyan ma ni suru tori ki nkan ma baje ni se mo lo but awon eyan ti buruju gbogbo le suma fe si ko se nto pe ni ba ko tun do lasin bo so pe lagbaja kan oba kini kan won ni so ko ti barrister so yin olo to de fi mi sibe to fi mi sibe ko ni yo mi ko nbe lai lai ko da tin ba ku ma fi legacy je pe won ni le se ko ma daru ko mi gbogbo ana lajo wa nlu ni 1993 ngba ti K1 the ultimate Alhaji wa Ayinde ti won announce pe ade to wa lori awon oba Fuji la won je on je ko ye wa pe Alhaji Sikiru Ayinde barrister kabiyesi baba won ni baba oba ni Alhaji Ayinde la ko le ntin ke be Kwara kabiyesi baba mi won ni baba oba ni won si gba won jiyan si o wa nlo be o nlo be o nlo be bi won fi po to ni o bi won forin kiko to ni o bi won fi ye ni awujo to ni o ko ye mi so ko mo ko mo ko mo wa ndise mi na de gbete mi na la ruge gbete mi la ruge o to time kan awon fans mi awon to je yan mi na on je ko ye mi pe omo iwo na o to en to gbodo wa lowo tun oba Fuji lo ba to ba lowo ti e afun to ba lowo ti e en lo ba o lo bi e pe se a lo bere ni a lo be a lo be lo won pe Alhaji beat music yi Fuji music yi to yi a fe ke yan tun ba fun ra yin a ni ke fun awa o bo eyan fun ra yin pe ta le fi ipo to si a beere pe kon fun emi serin ariyanjiyan to wa wa ni di oba orin oba Fuji oba kini kan lenu jo meta yi o n se nkan to to ja tori láàrin èkó tá à ń gbé yìí náà ti gbogbo àwà iná ọba pọ̀ ń bẹ sídi kan lọ́wọ́ ọba ní mo ṣe gan wọn tó méjì lábẹ́ òkúta ní àbẹ́òkúta lógún state ọba tó wà ń bẹ wọn tó mẹ́fà dínkù sídi kan lọ́wọ́ ṣùgbọ́n nǹkan tẹ̀mí fẹ́ kí tẹ̀mí ń fáìtì fún gbà yẹn ni pé ẹni ọba tó bàjẹ́ ẹjẹ́ àmọ́pẹ́ tó wà wájú yìí ọ̀gá wa ẹ yà mí respect tó deserve n tẹ̀mí n fight fún mi ní kéèyàn kan má jọba èmi kan pẹ̀lẹ́ n tó kọ́kọ́ congratulate òṣùpá pé congratulation ọba orin òṣùpá òótọ́ ni ọmọkùnrin ìmúrin kan táwọn fáǹsì mi nígbà pé irọ́ ni àwọn gbà bó ṣe máa ní kinní kan múrin kan ẹ pé eléyìí ò ní pé kán má mọ̀ wá mọ́ ẹ jẹ́ àsọ òdodo ọ̀rọ̀ ọmọkùnrin n try ní bíi pé ká kọrin àwọn náà ń kọ tiwa o ṣùgbọ́n ẹjẹ ọmọkùnrin ń gbìyànjú. Alhaji Dr. Sikiru Ayinde barrister ọmọ ẹni wọn sọ bàbá ẹni fẹ́ dájà alẹ́ lára àwọn méjèèjì ló sọ pé ìwọ king of music his majesty king wasu Ayinde is the king of Fuji music so bàbá ò fẹ́ dájà alẹ́ ni bàbá yìí sọ bẹ́ẹ̀ bàbá ṣáà ń tó pé oníkàkúlú nípa tó ń kó láti lè gbé Fuji ga so bàbá àwọn yẹn ṣe wá present kíní yẹn fún Alhaji wasu Ayinde bóyá wọn misunderstand ẹ ni ọmọ yìí kò yé mi so njẹ ti rí wọn lẹyìn tí mo lọ ṣọ wọn kan a week after kini yẹn wọn dẹ bẹ sẹ n sọrọ oríṣiríṣi adé orí àwọn ẹnìkan lè ṣí all sort of ṣá pé kini kan kini kan máa gbà irú impression wo ni bàbá yìí nípa ọ̀rọ̀ yìí tó fún mi jẹ wọn lẹ bẹẹ jẹ pé bí akínní mi lè sọ pé ṣé báyìí ni mo fẹ́ dìtúrò wá sí Ayinde tí mo ti wọ pátá wòrán ẹ
ma don ko re ni se e lo ki won ma te de mo na ki won mo na una won bu mi lori se mi de kuro ri stage so ko se re ni e so gba se mo de ri pe ero ti poju lori mi lotun lo si wa si ara bi wa ba mi e ki ma bu wa se de ni bu wa se de oni ki fo balẹ mi iroro wo lo so e ma ti wo jo tun ba ti mo ni ko fo tun ba le ni ma no na we se ma so pe pe awon appreciate nkan ti mo nse to wa fun mi ni kankan ti wa ni ki jule kilo nso e o so ro no ro to nso na so mo ye pe lo n ba won yo ku lo ku life pelu won be se so orisiri so won be se bu mi so be mi se ton nso mo ri as pe wa sai de lorun lo ye ke mi no so ba won yo pe won po ton shuru bo mi o won ko so ko la pe jan driver o ka me du ni conductor e o you understand oba orin mo maintain ni sai de shuru se bo lo oba Fuji gafa ta mala ti o ni abula lu aye o fi bi se o ni ni king wa si o ayinde se bo lo from time to time ni suru owo eja oto owo eja oto se bo lo o ya to sira won na omo wa si o from time to time omo e ki jo lo bi nu fun e bo se jomo fe mi ni saidi o so pa je omo fun na o se bi o ba wa binu olohun awa de awa ni oba orin ko lo ma bo won to de je pe oba brand of our own music awa ni ko ma lo foju di ni awon yin ni loku die ka to fun won gba to mo pe wo ko lo ba be ja te tele olohun ko ni kini ma happen ni jeje mu joko mi ki ba won that me ki se duet pe lawon yin nba ti mi se duet pelu won to da fun ma le ti mi ti ko lo be won ni ki bo mo de se ni o ki e jade e kon ti ma jade sẹgbọn sọ mi ni ebile lati wa very careful ijade ẹkan ti ma jade ọrọ kan so ti mo sọ bayi nsin ẹwo bi ẹwo bi to lọ awọn to fẹ politicize ẹ tẹtẹlẹ ti wa politicize ọlọrun ni yomi laarin wọn akitan ni mo pora mi akitan ni mo de pora mi ko kọlẹ kile ni wọn ada ilẹ to da si wọn ada iti o da si wọn ti gbogbo ẹ mo dupẹ lọdọ ọlọrun pe to ọlọrun fi hàn mi pe mo relevant ninu Fuji music ni not only Fuji music in the world of Fuji the world of music. Along be can you don't even remember of the other Federal Republic of Nigeria, is it not justified now? One word most of my come why did it one word most of my missing it will be told law all up and to the veja tell them what to be more Saidi Oshupa at Pasuma the best of friends in the world. What in one Tassila all that is 1996. Gitche, Nino Tin Tassila, Bomba now, just do it together. One, hey, you got also sit on one now. Nobody took it up. And if I should call any one of them, anyone that way, he got a calling, you know, other people by your calling, Bobo, continue by about the same with CIA. Bobby, but the Pedro Lioco, Ada J, one in on the phone, a quality, a book about second, one in on no one day. Ote, Ote, Moria Sapo, Ote, a clinical, could be a quality, Boko, a ballon, which is going a yellow bay away. Tell about the Nicoche, Cosinoni. Boko wa pa ba ti fe ran yawo eju won ni yawo pa pa ti fun ni ogunje se o ma lo bi o tin ni ti mo pe kaluku there are two sides to every story in because kaluku ti mari o yato si la won se gboro mi bele iri ti e ni from this angle ele iri ti from this angle come up for the size e mi lowo o to ba de be kin leave fọ kuku wa kuku wa gbe mi ngba yeba ide to e pon lo de mi mi se o ti je pe oro kan ko jo mi loju na to mo expect e njo tin but relevant mo ko lo ma mu mi lo for kini ba gba nu kini ki osupa lori ko lori ajuwa sofi nba to won ori emi fi so omo nkan to e so pe abache national conference yen ni omo en ni to e pon ba se to ba se ra won se gboro mi ma nkan to fi se lawon anike to ba je bi ko be lawon bo tin ko ri baba oni do ba le fomo omo na lo ba do fe lo ba be Alhaji Sikiru in the barrister no baba gugu wa na pa oni a Fuji o sha Fuji na ati Alhaji ko le ntin ayinla awon mejeji lo sha Fuji awon na na omo pa won ti pari kini to da awon mejeji ba ti pari e gbogbo e to ku lodo ti wa kekere ni awon ni won fofe se pe nkan bayi la won fe kuni chai kuni chai fa ni ila la oba kini bu won ko lo ma tan olodun lo ma ku eh se eh alawu samadu
Jobelin akoto egboge akale se amaraya ti gbogbo eniyan lo foko to peye Jobelin egboge atejese yo gbo kale lowo esun yowu to ba nfe yo elenu be ni yo si tun ma fun olokun atagbara ni gbogbo gba ikini kankan gbogbo odo ti ara ni Jobelin agbodanu ki lo wa ku gbogbo esan jojojoro pataka jogban baka na lo n kapa esan jejere arun mo legun atogbe o si tun ra gbogbo eni to ba ti ni kokoro esan ko gbogun.